Ìbà obìnrin o. Ìbáṣẹ ojúbà nígbà ni ó ṣe o. Ìbáṣẹ ìbà lọ́wọ́ akọ́dá. Ìbáṣẹ tó dájú ẹ̀ lórí ewé. Ìbáṣẹ ìbà lọ́wọ́ àṣẹ̀dá. Ìbáṣẹ tó dájú ẹ̀ nígbà tí wọ́n fún ẹ̀rọ. Ìbáṣẹ ìbà lọ́wọ́ àyàbàdìbámù. bàbá eriwo. Ìbáṣẹ kíbà mi kó ṣe o. Ìbáṣẹ ẹ̀yin olúwo ọba ìbáyé o. Ìbáṣẹ ogun níjà ilé adó. kò níjà òkè ìjẹ̀dú. bẹ́ẹ̀ ni kò níjà òkè ọ̀yàn. ilé adó ni ibi tá a wà yìí. òkè ìjẹ̀dú ni ibi tá a wà yìí. òkè ọ̀yàn ni tó bá kú wá ní wọ́n ogun níjà gbogbo wa o. ogun níjà lẹ Yorùbá. ogun níjà Nàìjíríà. ogun níjà òjà àgbálá ayé o. adàgbàdà tó gbogbo fún ọ̀nà tó kọ́rọ́ bí wọ́n fún ọ̀nà làbáta ó lè bọ̀ ọ̀hún olùkọ́kọ́ mọ́jà ní àbọ̀ kọ́kọ́ mọ́jà ọ̀dọ́ kọ́kọ́ mọ́jà ọ̀dọ́ ìlú kọ́kọ́ mọ́jà ọ̀dọ́ ọ̀dọ́ níjà owó wa o. ayọ̀rọ̀bọ̀ gbọ́gbọ́gbọ́gbọ́ nígbà fún ọ̀nà làbáta nígbà múlò wọ́n ya gbogbo àwọn tá a múlò yẹn ní ọjọ́ òní ẹni ó lè wá ẹni tí ò lè wá ẹni àìsàn tí ó ẹni tó bá pé gbogbo wa bọ́dà àjòrò ọba wa ìbànújẹ́ òní pẹ́ wá ẹni tí ọ̀dà pé ọ̀dà pé ẹni tí wọ́n mọ yóò rí ọmọ ẹni tí wọ́n dé yóò rí ajé ẹni tí wọ́n ya yóò rí ajá ẹni tí wọ́n rẹ gbogbo rẹ yóò tó lọ́wọ́ ẹni ọ̀yà iṣẹ́ ìwọ̀n fẹ́ kọ́ olóògbé yóò dé gbogbo wa ọ̀pọ̀ àwọn fẹ́ rà Olódùmarè nígbà ọmọlẹ̀ ilé ọmọlẹ̀ yóò dógbò ẹ̀ fún wa. Bàbá rẹ̀ àbúrò ọdún tí ń bọ̀ yóò jẹ́ ìgbọ́dún ọdún kan. Àwọn ọba tí wọ́n gbé ní ìkàlẹ̀ á bá wọn ní ọdún tí ń bọ̀ nípa orílẹ̀-èdè ọdún kan. Àwọn olúwo tí wọ́n gbé ní ìkàlẹ̀ á bá wọn ní ọdún tí ń bọ̀ nípa orílẹ̀-èdè ọdún kan. Gbogbo olóyè olóyè gbogbo orí adébílà tí wọ́n gbọ́ ọdún mọ́ àbàwọn ní ọdún tí ń bọ̀ nípa orílẹ̀-èdè ọdún kan. Gbogbo àwọn olúwo pátápátá gbogbo ọ̀rọ̀ náà láti ojú ọdún tí ń bọ̀. Nípa orílẹ̀-èdè ọdún kan. Kí bá má borí mi sọ pé babaláwo ni mò ń borí. Ọ̀rọ̀ mi là wáyà mi nígbà àrùn káàkiri. Ìfá má borí àwọn àlà kíkà tí báwọn dáfá òní pàdé. Àwọn ìgbọ́nọ̀gbọ́n. Àwọn ìgbọ́nọ̀gbọ́n. Àwọn ìgbọ́nọ̀gbọ́n. Ilé àwọn agbábọ̀ sáájú ayé o. Àwọn àgbàlá lọ́gbàgbọ́ sáájú ọ̀run. Orí ọ̀pẹ̀ wọ́n wá àwọn tó ní sẹ́yìn ní ìjọba ó délé ẹ̀yẹ náà wọ́n ní ìjẹ́ òwú àwọn ṣe ìwé òwú tó jẹ́ kí ní gbogbo wọn ní òwú wọn ṣe kẹ́yọ̀ òfin dé wọn ló bẹ̀ gbogbo ọ̀rọ̀ wa kàtàkì lọ́sọ̀rọ̀ yóò kẹ́rẹ̀ tó tọ́.
àwa tó máa yí sí orí ọkùnrin kejì tí ó wúre ọkùnrin kejì gbẹmí ní erékú láti lọ́nà ìwà rẹ̀lẹ̀. Hello, amúfáwọn ni láti ìlú wọn wá fún wa ní ìlú yẹn. Láti wo? Ìlú Èkó. Amúfáwọn ni láti ìlú Èkó lẹ́yìn náà kí erékú ìfagbẹ́mi níyì láti ìwà rẹ̀lẹ̀ kó máa múra sílẹ̀. Ojú mọ́mọ́ o, ọ̀yẹ́là o. Ojú mọ́mọ́ o, ọ̀yẹ́là o. Àwọn tẹ́wọ́ gbà òwúrọ̀ o. Ojoojúmọ́ ni mi kiri. Ìbálẹ̀ ni tó bá jí tí ò bá kí mi bá ní olódì ẹni ni. Ìbánibọ́ mẹ́rin bá jí kọ́ mẹ́rin kó máa kí olú igbó. Amẹ́rin tó bá jí tí ò bá kí olú igbó. Ìbá ní àbọ̀wọ́ ara ìkájá. Ìbá ní bí ẹ̀fọ́ bá jí kó máa kí olú ọ̀dọ̀. Ẹ̀fọ́ tó bá jí tí ò bá kí olú ọ̀dọ̀. Á tẹ̀sẹ̀ méjèèjì bọ́ pòlù. Ìbá ní bí ṣàǹgíjà bá jí kó máa kẹ́yìn oko. Ṣàǹgíjà tó bá jí tí ò bá kẹ́yìn oko. Ìyá àríjà pẹ̀lú ìpẹ̀lẹ́ tó mẹ́ lọ́wọ́ èjò láéláé ní. Ìbá ní tẹ̀ bá jí ẹ̀ máa kí ẹ tọ́ lára. Ẹ bá ní kẹ̀kẹ́ àti lára. Kẹ̀kẹ́ amọ́nà wọ̀n. Kẹ̀kẹ́ amọ́nà jẹ́. Kẹ̀kẹ́ amọ́nà jẹ́ tara tó fi débẹ̀ ò dáyé. Ṣé bóun tá a bá fi bora la fi kí ní jọ? Bàbá bàjọ́ dúdú bora. Wá lọ́rùn mi là pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọ ládùjá fún olúwọn lọ. Bó bá bọjọ́ pupa bora. Wá lọ́rùn mi là pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọ ilẹ̀kùn ilẹ̀kùn. Bí bá ọba rìṣà àrìṣà. Ọba bọjọ́ fún bora. Wá lọ́rùn mi là pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọ pẹ̀kọ́pẹ̀. Bí bá ọbún ní gini ní gini. Lálá ìbọ́ tòkòtò. Lálá ìbọ́ bàtẹ́. Wá lọ́rùn mi là pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ni ọmọ arìnrìn òjọ́sìn. Ọ̀rùn mi là pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọ arìnrìn òjọ́ra. Ìdí ni dákọ́ tí mẹ́fọ́ ti ẹ̀ bẹ́ẹ̀. Ìdílọ̀ jàyò kí já ìjẹ́. Láyé ti mú kíkì. Ó sọ̀rọ̀ mọ́ gọ́gọ́gí. Ìdí la ti bọ̀rọ̀ kòlú wéré. Orí ní tìrọ̀ wá gbé ní. Ìdí bára ní àjọmìrè dùn. Ó ti mọ́bì ní ẹ̀ṣẹ́rẹ́. Tó bá dìgbà ọmọdún. Ìgbà ọmọ níjọrí sí. Ìfọ̀ wá ṣe dígírí yan. Kó o ṣe dígírí yan. Kó o sì ní bàbá kó o fẹ́ lọ. Mo jẹ́ kí ajé wọlé wá wá. Má ṣe dígírí yan. Kó o ṣe dígírí yan. Kó o ṣe ní bàbá kó o fẹ́ lọ. Mo jẹ́ kí ọlá wọlé wá wá. Mo bá ṣe dígírí yan. Kó o ṣe dígírí yan. Kó o ṣe ní bàbá kó o fẹ́ lọ. Mo jẹ́ kí ọlá wọlé wá wá. Torí ajé níṣọ́mọ́ lù ń bí ní. Níṣọ́mọ́ ìdí àdá. Ìjẹ́ kóró mi. Níṣọ́mọ́ ní gbogbo àkálá. Ifá ọ̀lọ́mọ ṣáàṣà ìjọba. Ìjọba ìjọba alákàlà. Ifá fún ewúro. Abẹ́tí ṣeṣeṣe. Tí ọ̀rọ̀ rẹ̀ méjì kálẹ̀ ló tó yẹ. Ǹjẹ́ kí lè lè rè dé ní èdè? Lè lè rè dé ní èdè. Ìfàtà wa ṣe lọ́dún yìí. Á gbé wà sówó. Á gbé wà sọ́mọ. Á gbé wà sí àbùkù láyé ọ̀rọ̀. Torí Ifá ní iṣu gbọ́dọ̀ ọdún iṣu ń ta. Gbogbo òkú ọ̀rìnà ó sì lálẹ̀. Èyí gbọ́ kíkú òjò. Ó ti lọ bàbá ẹbẹ ní tọ̀tọ̀tọ̀. Àríwá fún ọ̀yẹ̀kú. Ó lọ bó fún ṣòro. Ẹ pẹ́ ní eré wa òkú wá gbọdún. Ọ̀yẹ̀kú ló bọ̀ bá òkú ṣòro. Ọkọ̀ tó pọ̀ ní ìmọ̀ sábà fún ọkùnrin. Àdìbà